mọ́lú ikú pa Arẹwà ẹwà ṣòfò dànù ẹ̀bẹ̀ là ń bèrè gíàlọ̀ kó fi gbọ́ àìkú wọn ní dá fún Ọlọ́fin òmìnir ngósìn èyí tí ń gbélé ayé ẹ̀ láì lójú wọn ní ó kára ńlẹ̀ ẹbọ ni kó máa ṣe kánnakánná sunkún ẹ̀wà ò lábógún ṣe ọ̀wọ̀nrànwọ̀nrán sunkún ẹ̀wà ò lábógún ṣe kí ni ò ní jẹ́ kógun ó jà agídímọ́gbá èṣù ọ̀dà ni ò ní jẹ́ kógun ó jà agídímọ́gbá akọni ìgbàanìletò tó ní ṣe pẹ̀lú ìtàn Yorùbá mò ń bọ̀. aládé ló ládé ẹlẹ́rú ló lẹ́rú ẹni lẹ́rú ló lẹ́rú ìfọ̀gbọ̀rẹ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ ààrẹ oníkan ọ̀pìtàn báyìí kú iṣẹ́ ọpọlọ. Olódùmarè àgọ̀ tí wọ́n lọ máa tẹ́lẹ̀ lẹ́gẹ́lẹ́gẹ́ forí sàgbéjì mọ̀sẹ̀ bàrẹ́ lálẹ́ yìí o pátápátá ọlá pèrègede ògo ọba nìkan sún aṣọ ìgbìmọ̀ ọba fúnyin akẹ̀yìn ọ̀yìnyàn máa kẹ̀bí àrìrà ọba àdánìkan sọ̀rọ̀ òṣùmọ̀ ìlálẹ̀dí ọ̀run kábíyèsí rẹ o ọba sọ̀gbàmọ́gbà bí èjìgbàrà àlẹ̀kẹ̀ akọni ìgbàanìletò tó ní ṣe pẹ̀lú ìtàn Yorùbá mò ń bọ̀. ikú kò ní yọ pa àrùn kò ní yọ ṣe àwọn ọlọ́lẹ̀ àgbẹ̀ ó torí kò bàjẹ́ lórí Olúgbò kò bàjẹ́ lórí Àrẹ̀sà ìtàn Yorùbá ò ní parun àwọn ọlọ́lẹ̀ ajá ojúṣe gbogbo akọni tó ti lọ ìdí ẹ̀ bá wà ilẹ̀ rẹ̀ Odùduwà ọ̀rọ̀ níyàn ó. ẹ kú alẹ́ o níkọ àwísí ẹ kú alẹ́ o nídòròmì àwísẹ̀ ẹ kú alẹ́ o nílùú Ìwọ̀nràn ibi ojúmọ́ ire ti máa wálé ayé akọni ìgbàanìletò tó ní ṣe pẹ̀lú ìtàn Yorùbá. Ọ̀rọ̀gún ilé wa, alára tó ní lára, àjèrò tó ní jèrò, Olúbọ̀ adé òrò dúró, ọmọ aládé ṣẹ̀ṣẹ̀ fún, Ọ̀rúnmìlà o, Ọbàtálá o, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀, Ògúnlákàyè sí mọ́lẹ̀. olóko sẹ́lẹ̀yà bí kú o aláàrẹ̀ kò sùn lẹ́yìn àwọn àgbà òféèfé lẹ́yẹ ògbóni lékèlékè lẹ́yìn àwọn àyà mi àná funfun gbò kanlẹ̀ lékèlékè kan òbí dúdú o ọlọ́mọ bí funfun ní funfun àgbègbè ńlá àbìfò rágájigi lẹ́gàn àgbègbè ni wọ́n rán ẹyẹ ayé o gbé mi lọ sí gbèrí òkun gbé mi lọ sí gbèrí ọ̀sà ojú tó lé ojú tó ko ìbà adániláre ẹyẹ òkun ìbà adániláre ẹyẹ ọ̀sà ìbà adániláre ẹyẹ ọ̀kánkán ló di Ọ̀yọ́ ọlé ìbà lákè ìbà lóko ìbà lára ìbà jèrò ìbà pèrègèdè tí í ṣe yèyé ojúmọ́ ìbà adẹ́fúnsẹ́sẹ́ àwọ ìlú Ọ̀yọ́ o èèkàn múlẹ̀ àwọ òde ìrókò ìbà pẹ̀pẹ́ àwọ olóde ìsíndẹ ìbà ọlọ́ta nílé Adó ìbà erinmi tó lòdì Ọ̀wọ̀ o ìbà ọ̀rọ̀mọ́ ọ̀sálòkò ọmọ ògbóǹkan nídà ìbà ìjì ọ̀bàrà ara Àdó Ọ̀ṣun òdúnítì ògbénítì òlánítì eégún olúfẹ̀tì sámárìwò pàkó ìbọ̀ tẹ̀tẹ̀ ẹlẹ́jẹ̀ ló mọ̀ pé ìbà aládó èwì ọmọ àràrá òjò ọmọ àrà gẹ́jẹ̀ ayére mo dé ọmọ yẹkóyẹkó ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹdò òpópó òdu ọmọ ayẹ̀lú kínkínkín bó bá yẹmí ayẹfá yẹyẹyẹ ní mọ̀rìwò yẹ mọ́lẹ̀ yẹyẹyẹ àjàgbá yìí ń tàrá àjàgbá yìí ń tàrìrà lórúkọ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ yìí àjàgbárì ní kẹjẹ́ kára tàlẹ́ yìí ó jẹ́ o lórúkọ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ mú kí gbogbo ẹ̀yin ọba aládéládé gbogbo ẹ̀yin ọba aládéládé ẹ kú alẹ́ o láàfin ṣẹ̀ǹbáyé mo kí yín ẹ ká alẹ́
bàbá mi ẹni ìtàn Ògúnwùsì Ọ̀jájá wa Ọọ̀ni tìfẹ̀ ẹ kú alẹ́ láàfin ìṣẹ̀ǹbáyé o. mo kí bàbá mi Ọ̀rọ̀gún ti Léèlá ẹ mọ̀ kú alẹ́ láàfin ìṣẹ̀ǹbáyé. mo kí bàbá mi o Ọ̀rànmíyàn Aláàfin tọ̀yọ́ bàbá mi Àtàndá ọba tó ọmọ kú ọmọ òfò ọmọ àrùn ọmọ àdánù ọmọ kútúkú ò lè pa ọmọ òfò tó fò lè ṣe ọmọ àrùn tárùn ò ní ṣe láéláé ọmọ àkóbá alẹ́ ọmọ àdábà òde yóò ṣeéṣe fún yín bàbá mi o. àgbo ewu ń tọrán o àdàgbà ó mú ń tòsè jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdá gbó ẹ pẹ́ ẹ gùn ẹ tọ́ o. mo kí yín o àtàwọ̀ gbẹja nílùú Òṣogbo mo kí yín Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóyè ayùn yóò jẹ́ kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́ o. mo wá kí yín nílùú Ìkìrùn orí ó yọba rẹ fún yín o. mo kí yín nílùú Àdà bàbá mi ọlọ́nà tìlú Àdà yóò ṣeéṣe fún yín o. mo kí yín nílùú Ìrẹ́ Alálùbọ́sà orí ó yọba rẹ fún yín o. mo wá kí yín nílùú Ìgbàjọ lóró ọmọ alágogo dẹkótó mẹ́mu yóò mọ̀ ṣeéṣe fún yín. ẹ wírí ò ní jẹ́ kẹ́ ẹ kú ní wíríwírí o nílùú Ìgbàjọ ẹ wìrì ò ní jẹ́ kẹ́ ẹ kú ní wìrìwìrì ọ̀pákùtẹ̀lẹ̀ ní ó jẹ́ kú yín ò ní yá kánkán àlògbó kùtàkùtà ní ti mẹ̀sọ́ igi lóko yóò ṣeéṣe o. mo kí gbogbo ẹ̀yin lóró ọmọ o. mo kí gbogbo ẹ̀yin afọbajẹ nílùú Ìgbàjọ orí ó yan bare fún yín o. mo kí bàbá mi ọwá Òbòkun tilẹ̀ Ìjẹ̀ṣà mo wá kí bàbá mi ọwá Òye tìlú Òkè Mẹ̀sí bàbá mi Rufus Ajójú Ìgbé Ẹ̀wí Adó mo kí yín o yóò ṣeéṣe fún yín o. mo kí gbogbo yín pátápátá ń ò dẹ́nìkan sí o. Ṣọ̀ún t'Ògbómọ̀ṣọ́ mo kí yín. mo kí yín nípínlẹ̀ Kwara mo kí yín nípínlẹ̀ Ọ̀ṣun mo kí yín nípínlẹ̀ Ọ̀yọ́ mo kí yín nípínlẹ̀ Oǹdó mo wá kí yín nípínlẹ̀ Èkìtì yóò mọ̀ ṣeéṣe fún gbogbo yín o. baálé bá ń jáyé ẹ̀ ní kàbínú Elédùmarè o. akọni ìgbàanilètò tó ní í ṣe pẹ̀lú ìtàn Yorùbá mò ń bọ̀. olùkóso rẹ̀ kú jayé iye mọ́jọ́ yá oríire. ọlọ́wọ́ bọ́tìnì talẹ́ yìí Olúṣùṣì Sèérà ọmọ wọn níṣẹ́ Èkìtì òun náà ní máa tẹ̀ àkàndù tí ń jẹ́ kéèyàn máa kó fírofírò kò ní mú ọ o yóò ṣeéṣe fún ọ o. mo wá kí bùkátà Ọlọ́run ẹni ẹ bá rí ẹbí o Ọlákìtàn Adégòkè òní pòdúsà mi o yóò ṣeéṣe fún yín o. tó mo kí ọ o Sọ̀díkì Akínbólú òun ló jẹ́ ká ń wò wá káàkiri àgbáńlá ayé àìbá mọ̀ bóyá ẹ fẹ́ rí Fágbọ́rí Ọ̀tẹlẹ̀múyẹ́ kẹ́ẹ̀rí kétékété ẹ sáà ti lọ sí Tùǹgbà live tẹ́ ẹ bá ti lọ sí Tùǹgbà live ó ti tán o. ẹ mọ̀ wò wá bá a ṣe ń sọ bá a ṣe ń wí tí ó sì máa tẹ́ yín lọ́rùn. tó Fágbọ́rí Ọ̀tẹlẹ̀múyẹ́ lórúkọ mi o. olùwádìí ìtàn ìjìnlẹ̀ tó yàtọ̀ sálọ ààrẹ onítàn apìtàn gbáyé gbogbo ilẹ̀ Yorùbá èmi ló bùrìbùrì dáná tàn sí jù dáná tàn sí gbó irin já àfirisó o ìtàn já àfitàn só bí tàn bá já ìtàn náà là á fi só padà o. èmi àmọ́ pé fífi ọlọ́rà mi ẹgbèje àìfi ọlọ́rà ẹgbẹ̀fà fífi ta láìfi ọlọ́rà ẹgbẹ̀ndínlógún bí onírèsé èmi bá kọ̀ tí òfin gbá mọ́ nínú ìtàn Yorùbá èyí tó fínlẹ̀ ò ní parun. tó abala méjì ni ètò ìpín sí. ètò akọni ìgbàanì yìí abala méjì ló pín sí. abala àkọ́kọ́ ni abala atọ́nà àsìwí èdè àsìpá òwe tá a tún máa ń tún ṣe o. abala kejì ó ní abala ìwádìí ìtàn ìjìnlẹ̀ tààrà oníléeṣẹ́ ńláńlá olókoòwò ẹ̀yin náà ẹ̀yà mọ́sàfínra ẹ̀ mọ̀ gbé polówó yín bọ̀ dúdú lọ́sàn ó so mò ń bọ̀. ìjẹ̀dá ìlú ilẹ̀ Yorùbá gbogbo akọni tó ti lọ gbogbo orí ládéládé gbogbo orí lóyèlóyè ẹ̀kúnrẹ́ o ẹ̀pọ̀tẹ̀rẹ́ o ọba ń bínú ara wọn àwọn ìjòyè ń fọdẹ sọ̀rọ̀ ilẹ̀ níjà lọ kọrin kẹsẹ̀ ọ̀dàlẹ̀ gbálẹ̀kùn ẹni dẹ́. akọni ìgbàanì lètò tó ní ṣe pẹ̀lú ìtàn Yorùbá
abala tọ́nà talẹ́ yìí níbo là ń lọ o níbo là ń lọ ní abala tọ́nà talẹ́ yìí nítorí wípé ọ̀pẹ̀lẹ̀ òsèké oníkìní ò gbọ́fá o ohun tí fá wí ni tí fá rí ni fá ń sọ o ohun tí fá rí ni fá ń sọ abala tọ́nà talẹ́ yìí òwe kan tí wọ́n máa ń pa tí wọ́n máa ń pé abomilámù tó lóun réégún abomilámù tó lóun réégún òwe tí wọ́n máa ń pa rèé wọ́n á pé abomilámù tó lóun réégún ṣé bí wọ́n ṣe é pa láyé àtijọ́ nu wọ́n pè àwọn èèyàn wa láyé òde òní wọ́n pè abomilámù tó lóun réégún kínníkẹ́ni tó lodò ó ṣe kò rí bẹ́ẹ̀ o kò rí bẹ́ẹ̀ ẹ ti gbé gbági báwọn bàbá wa ṣe é pa láyé àtijọ́ kọ́hún wọ́n á pé abomilámù tó lóun ré sínú ibú abomilámù tó lóun ré sínú ibú kí wá ní kẹ́ni tó lọ sódò ó ṣe bí wọ́n ṣe é pa láyé àtijọ́ nu abomilámù tó lóun ré síbú kìí ṣe tó lóun réégún o abomilámù tó lóun ré síbú kí wá ní kẹ́ni tó bomilámù ó ṣe bó ṣe jẹ́nu o labala tọ́nà talẹ́ yìí mò ń bọ̀. ìfagbọ́rẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ààrẹ oníkan àpìtàn báyìí kú iṣẹ́ ọpọlọ ikú kan ò ní yọ pa àrùn kan ò ní yọ ṣe àwọn ọlọ́lẹ̀ àgbẹ̀ ó torí kò bàjẹ́ lórí olúgbò kò bàjẹ́ lórí àrẹ̀sà ìtàn Yorùbá ò ní parun àwọn ọlọ́lẹ̀
akọni ìgbàanì lètò tó ní ṣe pẹ̀lú ìtàn Yorùbá. níbo la dé o lórí ìtàn Ọ̀yọ́ Ọ̀lẹ́bà? níbo la ti bẹ̀rẹ̀ lórí ìtàn Ọ̀yọ́ Ọ̀lẹ́bà? abala mélòó la ti dé lórí ìtàn Ọ̀yọ́ Ọ̀lẹ́bà? apá kẹta là ń lọ lórí ìtàn Ọ̀yọ́ Ọ̀lẹ́bà. Ọ̀yọ́ Ọ̀lẹ́bà tó dọ̀yọ́ ìlú Àró, Ọ̀yọ́ ìlú Àró tó dìlú Ìláró. bóyá ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa ní fúngbà àkọ́kọ́, ìtàn Ọ̀yọ́ Ọ̀lẹ́bà là ń sọ o. mo wí fún yín pé Ọ̀yọ́ mẹ́rin ló wà, Ọ̀yọ́ mẹ́rin ló wà o nígbà ìwáṣẹ̀. Ọ̀yọ́ àkọ́kọ́ lọ̀yọ́ Kóró, wọ́n máa tún pè ní Ọ̀yọ́ Àjàká. Ọ̀yọ́ kejì ni Ọ̀yọ́ Ọ̀lẹ́bà, Ọ̀yọ́ Ọ̀lẹ́bà tó dọ̀yọ́ ìlú Àró. Ọ̀yọ́ ìlú Àró tó dìlú Ìláró lẹ́nìí. ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ń gbọ́ Ọ̀yọ́ ìlú Àró, wọn ò mọ̀ Ọ̀yọ́ ìlú Àró. Ọ̀yọ́ kẹta ò ní Ọ̀yọ́ Ògbòó. Ọ̀yọ́ kẹrin ni Ọ̀yọ́ Àgọ́ Ọ̀já, Àgọ́ Ọ̀já. àsìkò ń bọ̀ ṣe rí wọ́n sọ rírì àwọn Ọ̀yọ́ Mèsì fún yín. ìtí ń jẹ́ Ọ̀yọ́ Mèsì gangan ẹ gbọ́, ṣùgbọ́n kì í ṣe sáà yìí. nígbà bá parí ìtàn Ọ̀yọ́ Ọ̀lẹ́bà tán ẹ mọ̀ tí ń jẹ́ Ọ̀yọ́ Mèsì. mo ti fẹnubà rí, wọ́n tún fẹnubà súnwájú jù bẹ́ẹ̀ lọ. Ọ̀yọ́ Ọ̀lẹ́bà mo fún yín lọ́sẹ̀ tó lọ o. mo ní Oníyìíròkun àti Ṣàngó kojú ara wọn. ó gbadé gidi àwọn Ọ̀yọ́ àtàwọn Ọ̀yọ́ Mèsì, àwọn Tápà, àwọn Alákẹ́tù, Onípópó, Onísàbẹ̀ tí í ṣe ẹ̀gbọ́n bàbá wọn. wọ́n tẹ̀lé, wọ́n parapọ̀, wọ́n tẹ̀lé Oníyìíròkun. mo nígbà tí wọ́n lọ, wọ́n dé ìlú kan, babaláwo kan náà tẹ̀lé wọn láti Ọ̀yọ́. babaláwo tó gbọ́ fá yánnayánná ni. mo nígbà tí wọ́n débì kan, wọ́n ní káwọn dáfá wò. ńgbà wọ́n wá dáfá ìka méjì ní ifá yọ. babaláwo ìwá kìsọ́tún kìsọ́sì, ó ní ifá yẹn ní káwọn tẹ̀dó sí àyín o, kí oníkálukú sì fi nǹkan kan sí àpẹẹrẹ níbi táwọn tẹ̀dó sí yìí. mo wí fún yín lọ́sẹ̀ tó lọ o. mo ní Oníyìíròkun, Alákẹ́tù, Onípópó, Onísàbẹ̀ àti babaláwo ìka àti Ọlọ́fin, gbogbo wọn òun ni wọ́n ṣe nǹkan àpẹẹrẹ síbi táwọn wí yìí. wọ́n kọ ebè, oníkálukú kọ ebè tiẹ̀, ebè náà bíi 6 ni, ṣùgbọ́n ebè tó Oníyìíròkun ló tóbi jù. wọ́n pa nǹkan abàmì, nǹkan abẹ̀mí, wọ́n pa sórí ebè yìí o, tó jẹ́ pé wọ́n fi ṣe àpẹẹrẹ oníkálukú péyà. Alákẹ́tù ọlọ́rẹ̀ tẹ̀lúdó, Onípópó lọ́rẹ̀ tẹ̀lúdó, Oníyìíròkun lọ sí Ilébà, ibi tó tẹ̀dó tẹ́lẹ̀tẹ́lẹ̀. mo wá jẹ́ kó yé yín, mo ní babaláwo ìka yìí tó dá ìka méjì yìí, òun gangan ló dúró sí ibi tí wọ́n dúró sí yìí tí wọ́n ń pè ní Ìkálẹ́ni. ifá tí wọ́n dá lọ́jọ́ ọjọ́ ọ̀hún olódi ìka. mo wá wí fún yín o, mo ní ìka náà òun ló di Ìka Ọ̀dàn nílùú Ọ̀yọ́ ní ẹ̀gbẹ́ Ìbàdàn. wọ́n ń pè bẹ̀ ní Ìka Ọ̀dàn. àwọn Ìka Ọ̀dàn ńlọ́lọ́rẹ́ tẹ ìlú Àgọ́ Ọ̀kàdó nílùú Abẹ́òkúta. mo wí fún yín orírun wọn ní ìlú Ìka lẹ́gbẹ̀ẹ́ Ìjòhùn. lẹ́gbẹ̀ẹ́ Ìjòhùn ìlú Ìka ń bẹ́ẹ̀ o. mo jẹ́ kó yé yín pé láyé àtijọ́ àwọn tó tẹ ìlú Ìdó wọ́n máa ń wá lẹ́ẹ̀kan lọ́dún tí wọ́n máa wá ṣòro ní ìlú Ìka. ṣùgbọ́n wọ́n ń ṣòro náà dè ní o. èmi Fágbọ́nrẹ́ Ọ̀tẹlẹ̀múyẹ́ mo mú ojú mi dé ìlú Ìka, ibi tí wọ́n ti pínyà, mo sì rí ebè mẹ́fẹ̀ẹ̀fà tí gbogbo wọn kọ. kìí ṣe rọ̀ torí pé àwa yìí pa àlọ́, bẹ́ẹ̀ bá dórí pílátífọ́ọ̀mù wa ẹ̀ bá gbogbo ẹ̀ ń bẹ̀. a lọ sílùú Ìka o, mo wí fún yín, ibi tí gbogbo wọn ti pínyà rèé o. mo wá jẹ́ kó yé yín pé ẹnìkan tí wọ́n ń pè ní Iyewa ọmọ Ọ̀rànmíyàn náà ni wọ́n máa pè ní Ìyá Ògún Olódò nílé Ifẹ̀. ó tọpinpin Oníyìíròkun wá sí ẹsẹ̀ odò
ńgbò dẹ́sẹ̀ odò ó dẹ́lu Ìká o báwo ló ṣe mọ̀lú Ìká alágbára ni ó ṣeéṣe kó mọ bẹ̀ ó dẹ́lu Ìká ó débi Ìká ó dé Ká gangan ó rí babaláwo ọ̀hún ǹjẹ́ kí á ló dé níbo làwọn oníhíròkún wà wọ́n ní wọ́n ti lọ tẹ̀lúdó Alákẹ́tù ńkọ́ wọ́n ti lọ tẹ̀lúdó ó tọpinpin oníhíròkún o mo ní ó tọrọ ọ̀nà lọ́wọ́ Ọ̀sà torí pé omi lò náà Ọ̀sà fún láyè lọ sí Ọ̀yọ́ Ọlẹ́bà ńgbà tó dé Ọ̀yọ́ Ọlẹ́bà kò bá oníhíròkún o mo ní onítẹ̀dé ló bá ibi mo bá dénú mo wá jẹ́ kó yé yín mo sọ fún yín lọ́sẹ̀ tó lọ o mo ní onítẹ̀dé ó ní ọmọ kan tí wọ́n pè ní Ògbúùrú ọmọ onítẹ̀dé abàmì ọmọ náà lọ́mọ náà ó ti wo ẹni tí wọ́n ń pè ní Iyewa ó wò pé irú ẹ̀dá wo lè ó mọ̀ ṣèkà fi omi igbákígbá fún Iyewa lómi mú ni tó ló ti mọ̀ pé igbákígbá lè wọ̀ rẹ̀ ó sì ti mọ̀ wípé bóun bá fi igbákígbá fún lómi mú nǹkan kó ṣẹlẹ̀ sílùú wọ́n wá wò pé nígbà tí Iyewa wá bínú mo wí lọ́sẹ̀ tó kọjá pé Ọ̀sà sọ fún Iyewa pé kí ló fẹ́ káwọn ṣe fún ibi tó ti fi igbákígbá fún lómi mú àwọn Ọ̀sà gbìjà Iyewa o ìdínú o tí Ọ̀sà fi wọ́ kúò ní Ọ̀yọ́ Ọlẹ́bà nígbà tó wọ́ kúò lọ́yọ́ Ọlẹ́bà tẹ́ bá wo àwọn omi tá à ń wí yìí wọ́n ń wọ́ káàkiri ní o omi òkun Ìjẹ̀bú ló wà tẹ́lẹ̀ ibi tí wọ́n tẹ̀dó sí tí wọ́n tẹ̀ Ìjẹ̀bú Òde síhun ibẹ̀ lómi òkun Àtọ̀sà wà tẹ́lẹ̀ o wọ́n ń sún káàkiri ni níjọ́ tí n bá fẹ́ sọ ìtàn ìlú Ìjẹ̀bú mọ̀ tí wọ́n ń pè ní omi òkun Àtọ̀sà wọ́n wọ́ kúò lọ́yọ́ Ọlẹ́bà ó níbi ó wọ́ lọ o mo jẹ́ kó yé yín pé òǹgbẹ omi wẹ́ wọn lọ́yọ́ Ọlẹ́bà eku òkè bí eku o sẹ́wọ̀n kébí omi bá ti tán lùlù kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe mọ́ o mo wá jẹ́ kó yé yín wípé ńgbà wọn lọ sà tó wọn lọ sò wọ́n rí i pé Olútẹ̀dé àtọ̀dọ̀ Olútẹ̀dé ló ti wọ́ wá o wọ́n wá wò ó títí wọ́n rí i pé Ògbúùrú ọmọ Olútẹ̀dé olùdarú èyí wò mò ń bọ̀. ààrẹ oníkan àpìtàn báyìí kú iṣẹ́ ọpọlọ ikú kò ní yọ pa àrùn kò ní yọ ṣe. mo ní wọ́n fẹ́ fi Ògbúùrú ọmọ Olútẹ̀dé wọ́n fẹ́ fi ṣètùtù ló bá bínú lò náà bá súre fún wọn ló bá di odò bẹ́ẹ̀ bá dé Ọ̀yọ́ Ọlẹ́bà lẹ́ni Ọ̀yọ́ Ọlẹ́bà tó dọ̀yọ́ ìlú Àró Ọ̀yọ́ ìlú Àró tó dìlú Ìláró kòtò Ògbúùrú ó ń bẹ̀ tí dè ní o mo jẹ́ kó yé yín wípé ẹnìkan tí wọ́n ń pè ní Olútẹ̀dé ó bínú kúrò lọ́yọ́ ìlú Àró níbo ló lọ tẹ̀dó òun ló lọ rèé tẹ ìlú Tẹ̀dédó ní Ọ̀yọ́ state lẹ́ni ìlú Tẹ̀dé mò ń bọ̀ ibi mo bá dénú lọ́sẹ̀ tó lọ mò ń bọ̀. àwọn ọlọ́lẹ̀ àgbẹ̀ ó torí kò bàjẹ́ lórí Olúgbò kò bàjẹ́ lórí Àrẹ̀sà ìtàn Yorùbá ò ní parun àwọn ọlọ́lẹ̀ ajá ojúṣe gbogbo akọni ìgbàanì lètò tó ní ṣe pẹ̀lú ìtàn Yorùbá Oníhíròkún ó ṣèwádìí títí tí o ńgbà eléyìí lọ tán ogun Dàhọ̀mì ó bá tún fẹ́ máa gbọ́ orí odò wọlé sí Ọ̀yọ́ Ọlẹ́bà àwọn tí wọ́n jọ ń ṣe ìlú láyé ọjọ́ ọ̀hún orúkọ wọn ń jẹ́ Olútẹ̀dé tí mo ló bínú lọ ìkejì a máa jẹ́ Ọlọ́fin ìkẹta a máa jẹ́ Adágbá ìkẹrin a máa jẹ́ Kẹ̀kẹ́ òun ni wọ́n jọ ń sọ̀yọ́ Ọlẹ́bà àti Ìyálóòsà ni wọ́n jọ wá láti ìlú Ọ̀yọ́ nígbà tó wá rí wípé ogun Dàhọ̀mì tí wọ́n ń jà láyé ìgbà ọ̀hún ó tún fẹ́ máa gba orí omi wọlé sí Ọ̀yọ́ Ọlẹ́bà ni wọ́n bá yan Ìyálóòsà o kó máa lọ sí ẹsẹ̀ odò kó
kó má jẹ́ kí ogun Dàọ̀mí wọlé mọ́ o. nígbà tí ìyálóòsà dé ẹsẹ̀ odò ó bá ṣẹ̀rùbà wọn Dàọ̀mí ó ṣẹ̀rùbà wọn Dàọ̀mí ó adé tó gbé kúò lọ́yọ̀ọ́ lébà òun ní ìyálóòsà bá fi dẹ́rẹ́ rẹ̀ lórí o nílùú ẹsẹ̀ odò ojú ọjọ́ wọn àná olódì ìlú Adó-Odò ẹsẹ̀ odò ojú ọjọ́ wọn àná òun mọ̀ lódì ìlú Adó-Odò. ìgbà tí ìyálóòsà tó dé ẹsẹ̀ odò ló bá fi adé dẹ́rẹ́ rẹ̀ lórí adé sẹ́sẹ́ fún o tó gbé kúò lọ́yọ̀ọ́ lébà kí apá oníyìíròkú ti gbọ́ ìyálóòsà wọ́n ní kí ló dé o sọ́ra àrẹ dọba lẹ́sẹ̀ odò ó lóun ò sọ́ra òun dọba o òun ṣẹ̀rùbà wọn Dàọ̀mí ní kógun Dàọ̀mí kó wọ́n bá kú Ọ̀yọ́ lébà òun ló fi jẹ́ wípé ẹni ó kọ́kọ́ dádé nílùú Adó-Odò obìnrin lẹni ó kọ́kọ́ dádé sẹ́sẹ́ fún nílùú Adó-Odò mò ń bọ̀. Akọni ìgbàanì lètò tó ní ṣe pẹ̀lú ìtàn Yorùbá ẹ jẹ́ ká lọ sí yàrá àpolówó bá a bá dé à ń bọ̀. yìn wọ́n
ìgbàanì lètò akọni ìgbàanì lètò tó ní ṣe pẹ̀lú ìtàn Yorùbá. Ẹ káàbọ̀ padà láti yàrá àpolówó wa o, ibi a ti ń ṣòwò láti ń jèrè. Oníyìíròkun ó désàlẹ̀ tán ó dọlọ́mọ. Oníyìíròkun désàlẹ̀ ó dọlọ́mọ. Adésàlẹ̀ dọlọ́mọ, adésàlẹ̀ dọlọ́mọ mọ̀ ló di ìsàlẹ̀ ẹ̀dọ́mọ. Bẹ́ẹ̀ dọ́yọ̀ ìlú àrólé nílùú ìláró. Adésàlẹ̀ dọlọ́mọ ó mọ̀ ló di ìsàlẹ̀ ẹ̀dọ́mọ o. Òòṣà tí wọ́n ń pè ní Bọ̀mú tí Oníyìíròkun àti Adédọjà gbé kúò lọ́yọ̀ọ́ tí wọ́n gbé wá sí Ọ̀yọ́ Ọlẹ́bà gẹ́gẹ́ bí ìgbàgbọ́ wọn, òòṣà yìí ló fún wọn lọ́mọ o. Òun ló fi jẹ́ wípé wọ́n fi ń pè wípé Adésàlẹ̀ dọlọ́mọ, òun ló fi di ìsàlẹ̀ ẹ̀dọ́mọ. Kí lorúkọ ọmọ tí Oníyìíròkun kọ́kọ́ bí o? Kí lorúkọ ọmọ tó kọ́kọ́ bí? Mo jẹ́ kó yé eyín lọ́sẹ̀ tó lọ ṣùgbọ́n mo kàn ṣe lérèfé ni. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rà torúkọ àwọn ọmọ ọ̀hún. Orúkọ tọmọ tó kọ́kọ́ bí ni wọ́n ń pè ní Ọlábàjẹ́. Ọlábàjẹ́, Ọlábàjẹ́. Kí ni ìtumọ̀ Ọlábàjẹ́ lédè Yorùbá? Nítorí pé àwọn àgbàlagbà àtijọ́ ọkùnrin gangan ni wọ́n kà kún o. Bí wọ́n bá lọ rèé bí obìnrin wọn èé kà á kún. Òun ló jẹ́ kí Oníyìíròkun ní pẹ̀lú ló fi wípé pẹ̀lú gbogbo ọlá tí mo ní yìí, gbà tí mo wá fẹ́ bímọ obìnrin ni mo wá fi ṣe àkọ́bí. Ọlá yìí mọ̀mọ̀ bàjẹ́ o. Ọlá tí mo ní mọ̀mọ̀ bàjẹ́ ni wọ́n fi pè ní Ọlábàjẹ́. Oníyìíròkun wá ní ẹnìkan tọ́jọ́ ń tukọ̀ Ọ̀yọ́ Ọlẹ́bà tí mo pè ní Kẹ̀kẹ́. Kẹ̀kẹ́ yìí òun ló lé àwọn àdà ọ̀mì kú ònú igbó kan o. Òun ló lé àwọn àdà ọ̀mì kú ònú igbó kan tó ṣe pé òun ló wá gbanú igbó náà ni wọ́n fi ń penú igbó ní igbó Kẹ̀kẹ́, igbó Kẹ̀kẹ́, igbó Kẹ̀kẹ́. Ọ̀sà tó wọ́ kúò ní Ilébà láyé ìgbà ọ̀hún, ibi igbó ọ̀hún ló wọ́ sí. Àwọn àdà ọ̀mì tí wọ́n lé kúò ńbẹ̀ ni wọ́n ń pè kí wá ní í ṣe gùrùgùrùgùrùgùrù báyìí ẹ̀yìn igbó ọ̀hún. Kí ní í ṣe gùrùgùrùgùrù báyìí? Wọ́n wá ní kẹ́nìkan lọ rèé wò ó. Wọ́n ní àgbàrá wọn ló ń rọ́ gìrìgìrìgìrì. Àgbàrá ló ń rọ́ gìrìgìrìgìrì. Àgbàrá ń rọ́ gìrìgìrì táwọn Pọtugúùsì ó pè é. Àwọn Pọtugúùsì ló sọ pé àgbàrá, ìgbà tó ń pẹ́ àgbàrá ń rọ́ gìrìgìrìgìrì. Nígbà wọ́n wàá pe ọ̀kan bẹ̀, àwọn Pọtugúùsì wá sọ pé tó àgbàrá ń rọ́ gìrì, àgbàrá ń rọ́ gìrì, àgbàrá ń rọ́ gìrì, àgbàrá ń rọ́ gìrì, àgbàrá ń rọ́ gìrì yìí òun ló di Bàgágìrì, òun ló di Àgbádárìgì. Àgbádárìgì ló kọ́kọ́ dà, Àgbádárìgì òun ló wá di Bàdágìrì lọ́jọ́ òní. Igbó Kẹ̀kẹ́ òun ni wọ́n pe ogo Bàdágìrì ọ̀hún. Igbó Kẹ̀kẹ́ òun ni wọ́n pè láyé àtijọ́. Ṣé ẹ wá rí Kẹ̀kẹ́ tí mò ń sọ yìí? Ó wá sọ̀rọ̀ Ọlẹ́bà tó rọ́jọ́ ń tukọ̀ rẹ̀ níbẹ̀ bá dọ̀yọ̀ Ọlẹ́bà lẹ́nìí. Ọ̀yọ́ Ọlẹ́bà tó dọ̀yọ̀ ìlú Àró, Ọ̀yọ́ ìlú Àró tó dìlú Ìláró lẹ́nìí. Ìgà àwọn Kẹ̀kẹ́ ń bẹ nílùú Ìláró dèní. Kẹ̀kẹ́ Kẹ̀kẹ́ òun ló wá bí ọmọ kan tí wọ́n ń pè ní Òjú Akínyẹmí. Kẹ̀kẹ́ ló bí ọmọ kan tí wọ́n ń pè ní Òjú Akínyẹmí. Òjú Akínyẹmí òun ló wá fẹ́ Ọlábàjẹ́ tí í ṣe ọmọ Oníyìíròkun. Ọmọ méje sì ni Ọlábàjẹ́ bí fún Òjú Akínyẹmí. Ọmọ méje ló bí o. Àkọ́kọ́ ọmọ tó bí obìnrin ló fi ṣàkọ́bí bí bàbá rẹ̀. Wọ́n ń pe àkọ́kọ́ ọmọ tó bí, wọ́n ń pè ní Òsárínú. Wọ́n ń pe àkọ́kọ́ ọmọ tó bí ní Òsárínú.
ẹ̀kejì ní Ṣàngólànà, ẹ̀kẹta òní Ògúngbàyí, ọmọ kẹrin ní Ayétẹ́rù, ìkarùn-ún òní Adéńlé o. Adéńlé ọ̀hún olólọ́rẹ̀ẹ́ tẹ̀lú Ìpókíádò, Ìpókíátẹ̀ní, Adéńlé olótẹ̀lú Ìpókíádò. Ṣùgbọ́n bí wọ́n bá sọ wọn á ní Ọ̀yọ́ làwọn ti wá, nígbà wọn ò mọ̀yọ́ tí wọ́n ti wá. Ọ̀pọ̀lọpọ̀ ló tọ̀yọ́ Ìgbòho wá, wọ́n pọ̀yọ́ Aláàfin náà làwọn ti wá. Ọ̀yọ́ Lébà ni wọ́n ti wá. Ó tún wá bí Ẹfúnyẹmí. Kí lorúkọ Ẹfúnyẹmí ọ̀hún? Ẹfúnyẹmí ọ̀hún ni wọ́n ń pè ní Òró Ọ̀nà lẹ́nìí lọ́yọ́ ìlú Àró. Òrò Ọ̀nà lórúkọ rẹ̀ ń jẹ́ Òrò Ọ̀nà. Òrò Ọ̀nà yìí ló wá di Òró Ọ̀nà nítorí pé ó gbóná lógun. Ilẹ̀ Tápà ló gbé. Ìtàn rẹ̀ ń bọ̀, ó ń bọ̀ nínú ìtàn yìí náà. Torí náà ọmọ tí Ọlábàjẹ́ bínú o, kí Oníyìròkú tó bí ọmọ kejì ilẹ̀ ta sí. Kódà Ọlábàjẹ́ ti ń sabíyamọ kó Oníyìròkú tó wá bí Ẹgẹmọ. Ẹgẹmọ náà bí ọmọ o, ó ṣẹ̀ṣẹ̀ wá bí Ẹgẹmọ. Ẹgẹmọ ń wá lọkùnrin. Inú Oníyìròkú wá dùn pé òun mọ̀ dúpẹ́ òun bí ọkùnrin lọ́mọ. Ẹgẹmọ náà mọ̀ sábíyamọ. Ẹgẹmọ náà bímọ o. Ẹgẹmọ ló bí Odù Abíọ́dún o. Odù Abíọ́dún tí wọ́n ń pè ní Abíọ́dún Adégòólú lẹ́nìí. Torí àwọn míì wọ́n mọ̀ pé àwọn tí ò mọ̀ tàn wọ́n mọ̀ pé ẹlòmíì ló bí Odù Abíọ́dún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń pé Aláàfin kan tó dáre Ọ̀nà Kakanfò lé Aláàfin Àjàgbó, wọ́n lòun ló bí Aláàfin Abíọ́dún Adégòólú. Ọ̀yọ́ Lébà ló ti wá. Odù Abíọ́dún lórúkọ rẹ̀. Òun sì lẹ́ni àkọ́kọ́ tó kọ́ lọ sí Òkè Olú lọ́yọ́ Ìgbòho. Lẹ́yìn Odù Abíọ́dún ó bí Òbé. Lẹ́yìn Òbé òun ló bí Mákindé. Lẹ́yìn Mákindé ó bí Láníyàn. Lẹ́yìn Láníyàn ó bí Ẹfúnyẹmí. Lẹ́yìn Ẹfúnyẹmí ó wá bí Mọ́rẹ́níkẹ́jì. Àwọn ọmọ tí Ẹgẹmọ bínú o. Ọmọ Ọlábàjẹ́ àkọ́bí rẹ̀ Òsárínú òun ló bí ẹnìkan tí wọ́n ń pè ní Ìrókò tó lọ rèé tẹ̀lú Ìrókòdó. Àwọn èèpàlọ́ ìwádìí ìjìnlẹ̀ ló débẹ̀ tó lọ rèé tẹ̀lú Ìrókòdó. Òun ló fi jẹ́ pé àwọn ọba tí wọ́n ń jẹ nílùú Ìrókò wọ́n mọ̀ pé Ọ̀yọ́ làwọn ti wá. Ọ̀yọ́ làwọn ti wá. Akékúyà wọ́n ń pera wọn. Ọ̀yọ́ wo alẹ̀ ti wá? Sọ́yọ́ Ìgbòho ni àbọ̀yọ́ Lébà, àbọ̀yọ́ Àgọ́ Ọ̀já, àbọ̀yọ́ Kóró. Mo ń bọ̀. Ààrẹ ọ̀tẹlẹ̀múyẹ́, ààrẹ oníkan àpìtàn báyìí. Kú iṣẹ́ ọpọlọ, ikú kan ò ní yọpa. Akọni ìgbàanì lètò tó ní ṣe pẹ̀lú ìtàn Yorùbá. Ọmọ Oníyìròkú, ọmọ Oníyìròkú kan ń bẹ tí wọ́n ń pè ní Ṣàngólànà. Ṣàngólànà yìí ló bí ẹni tí wọ́n ń pè ní Ìwéré. Torí pé Oníyìròkú ní pàṣẹ dé láti ilẹ̀ Ọ̀yọ́ ìlú Àró tó fi dé ilẹ̀ Wọrí láyé àtijọ́ tẹ́ gbọ́ nínú. Báwo ló ṣe wá ń pàṣẹ láti Ọ̀yọ́ ìlú Àró délẹ̀ Wọrí? Òun náà lẹ́ gbọ́ báyìí. Láyé àtijọ́ gangan gbà yóò tí ì lajú. Ọba Ọ̀yọ́ ìlú Àró tí ṣèlú Ìláró, ọba Wọrí tí ó kọ́kọ́ jẹ ọba Ọ̀yọ́ ìlú Àró, Olú ọ̀fọ̀ Ìláró, Olú Ìláró nílọrin fọba Wọrí jẹ. Torí pé òun ló ń pàṣẹ débẹ̀ láyé ìgbà ọ̀hún. Ọ̀yọ́ ìlú Àró ni. Báwo ló ṣe wá rí bẹ́ẹ̀? Ẹni tí wọ́n ń pè ní Ṣàngólànà
òun ló bí ọmọ kan tí wọ́n pè ní ìwéré. Ìwéré yìí jagunjagun ni o tó ṣe pé kò síbi tí ìjagun dé. ńgbò wá jagun débì kan ó ṣẹ́gun wọn ń bẹ̀ ló bá tẹ̀dó sínú igbó ọ̀hún wọ́n ń pe gbóòn ní ìwéré. igbó tó tẹ̀dó ni wọ́n ń pè ní ìwéré. ìgbà táwọn èèbó pọtugúùsì tí wọ́n dé ni wọ́n wá ti àwọn tó wọ́n ń ja Ilé Ifẹ̀ lógun láyé àtijọ́ ni wọ́n wá tì wọ́n lẹ́yìn. àwọn Ìgbò ni wọ́n parapọ̀ ni wọ́n dìlú Ìbíní o. wọ́n gba Ìwéré ọ̀hún lọ́wọ́ àwọn ọmọ Oníyìíròkun. nígbà wọ́n gba ìlú Ìwéré ọ̀hún wọ́n bá tún lọ rèé tẹ ìbòmí Ìdó. ìdílé tó ti pé jàbádẹ́lù Wọrí lẹ́nìí ọjà wọn Ìwéré ni wọ́n ń porúkọ ọjà wọn o. ẹni ó bá dẹ̀lù Wọrí Ìwéré ni wọ́n ń porúkọ ọjà wọn. ẹni tí mò ń sọ yìí ó bá tún lọ rèé tẹ̀lú mi Ìdó. ó wá lọ rèé fẹ́ ọmọ ọba Àbíní tí wọ́n pè ní Ajé. ọmọ ọba Àbíní ló wá bí ọmọ méjì fún un ìgbà tó ṣẹ̀ṣẹ̀ tẹ̀lú Ìwéré gangan dó. ogun ló pa Ìwéré o. Ajé bá kó gba àwọn ọmọ ó di ìlú Ìbíní. òun ló fi jẹ́ wípé ìlú Ìbíní gangan òun ní ṣaṣojú gbogbo àwọn tó bá láwọn wá láti ìpilẹ̀ṣẹ̀ ọ̀pá òkè báyìí tó jẹ́ pé àwọn ìpilẹ̀ṣẹ̀ Wọrí ni wọ́n. tàti ẹ̀ ní jẹ́ Ṣàngó lánàá ta ní jẹ́ Ògúnfúnmi nírè gan ta ní jẹ́ Ọ̀rúgbá Afẹ̀ ta lẹni tí ń jẹ́ Adágbá ta ní jẹ́ Ọlọ́fin. níbo lọ́lọ́fin lọ rèé tẹ̀dó tó fi jẹ́ pé gbogbo àwọn ọ̀tà adé Ọlọ́fin ni wọ́n ń délé ní. ẹ̀yin ò ní kú èmi ò ní kú o. etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. ẹ gbọ́ yékéyéké ìtàn Ọ̀yọ́ ìlú Àró. Ọ̀yọ́ lébà tó dọ̀yọ́ ìlú Àró. Ọ̀yọ́ ìlú Àró tó dìdú Ìláró. ẹ gbọ́ yékéyéké ó dijọ́ mẹ́jọ mò ń bọ̀. Is 08113051009. Is 08113051009. Is 08113051009. Is 08056131009. Is 08056131009. Is 08056131009. Hello. Hello. ẹ máa fẹ́ tó kò nílẹ̀ yín o. Ọlọ́run ló ń tó orúkọ yín bọ̀dẹ̀ tí ń pè. Ìlàmúdà láti ìlú Ìbàdàn. à ń gbọ́ yín o. ẹ kú ètò ẹ kú sí ọpọlọ ohun tí ìgbésí yín o. àṣẹ Olódùmarè. agbá ọlọ́ọ̀tún náà ní bàjẹ́ o. àṣẹ o àṣẹ o. ẹ dákun ìta ìlú Ọ̀fọ̀n Ọ̀túnmọba. Ọ̀túnmọba. àti Odùduwà. báwo náà ti jẹ́. àwọn kan ní Ọ̀túnmọba pé kí ṣe Yorùbá ni Yorùbá náà sọ ọ́ fẹ́ ìkíni ló wà. báwo ni bẹ́ẹ̀ ti jẹ́. tá a bá fẹ́ sọ ìtàn Odùduwà lápapọ̀ ẹ gbọ́ ìtàn ìlú Ọ̀túnmọba. Ọ̀túnmọba kì í ṣe ọmọ Odùduwà ọ̀rẹ́ Odùduwà ni. ibo ló ti wá. ọ̀rẹ́ Odùduwà Ọ̀túnmọba àrọ́mọdé babaláwo ní Ọ̀túnmọba ọ̀rẹ́ Odùduwà ni. ńgbà wọ́n sàsí Odùduwà tó jú Odùduwà fọ́ Ọ̀túnmọba ló mọ bó ṣe gbọ́ Oòduà alẹ̀ olódàbá fún Oòduà àgbékọ́lọ́ rẹ̀ bomi òkun lọ́wọ́ omi òkun wá ẹ fọkàn yín balẹ̀ ìtàn Odùduwà lápapọ̀ ń bọ̀ ẹ gbọ́ bí tó ti wá mọ̀ ń bọ̀. Hello.
ẹ kú alẹ́ orúkọ yín bọ́lẹ̀ tí ń pè o. Ọ̀yọ́ ló ń sọ̀rọ̀ láti tẹ́tẹ̀ wá. láti bo. Láti Ìbàfò. láti ìlú Ìbàfò à ń gbọ́ yín. Ẹ kú ètò bàbá ọlọ́run á máa fojú ṣe. àṣẹ Olódùmarè o. Ọlọ́dẹ ní bára kàrí náà pọ̀lọ́. àṣẹ o àṣẹ o. Gbogbo àlọ́gbọ̀dọ̀ ní ìlú. Gbẹ́gẹ́ bá a sọ Ọ̀yọ́ ọ̀tọ́fíkà. Ọ̀yọ́ bo. Ọ̀yọ́ àgọ́ ọ̀já. ìtàn ẹ gbọ́ nínú tàtà ń sọ lọ yìí. ẹ máa bá wa lọ ní gbogbo ọjọ́ mẹ́jọ wọ̀tàn yọ lébà. ẹ gbọ́ ìtàn àgọ́ ọ̀já ń bẹ̀ bọ́ọ̀gọ́ ọ̀já ṣe ṣẹ̀ kí ni tí ń jẹ́ àgọ́ ọ̀já gangan ẹ gbọ́. Ní dáńbà ọlá máa fún yín. àṣẹ Olódùmarè. hello. hello. Call has been placed on hold. Please wait. hello. Your call has been placed on hold. Please wait. hello. Your call. ẹ mọ̀ kú alẹ́ orúkọ yín bọ́lẹ̀ tí ń pè. Ẹ kú ètò náà. Ọlọ́run ló ń tó orúkọ yín bọ́lẹ̀ tí ń pè. Abẹ́kẹ́ bá a sọ ìfọ̀n. orúkọ yín bọ́lẹ̀ tí ń pè. Láti wo. à ń gbọ́ yín. Abẹ́kẹ́ bá a sọ ìtàn Ìkọ̀lé-Èkìtì. Ìkọ̀lé-Èkìtì. ó dáa ti gbọ́. hello. ẹ kú alẹ́ o orúkọ yín bọ́lẹ̀ tí ń pè. Timothy láti Ìkòròdú ni sir. à ń gbọ́ yín o. A fẹ́ kẹ́ sọ ìtàn Bìní fún wa ni sir. ìtàn Bìní. Bẹ́ẹ̀ ni sir. ó dáa ẹ fọkàn yín balẹ̀ ẹ gbọ́ ìtàn Bìní lápapọ̀ ṣé ń gbọ́ bàbá fẹ́ sọ ìtàn Ọ̀rànmíyàn bàbá fẹ́ wọnú ìtàn Ọ̀rànmíyàn lọ ẹ gbọ́ tàn Bìní. hello. Ẹ kálẹ́. hello. Ẹ kálẹ́. ẹ kú alẹ́ o orúkọ yín bọ́lẹ̀ tí ń pè. Bàtà ẹ̀jẹ̀ orúkọ mi ni Mọ̀rú. Àkùmọ̀rú. láti bo. Bàtà ẹ̀jẹ̀. látàgége à ń gbọ́ yín o. Mo fẹ́ láti sọ ìtàn Àgọ́ọ̀kà. Àgọ́ọ̀kà. òun náà ni a ti ń bá a bọ̀ yìí àti ìlú Ìjẹ̀hùn ni wọ́n ti ṣe tán fi lọ́ọ́ rèé tẹ ìlú Ìká Ọ̀dàndó ìgbà tí wọ́n kúrò ní Ìká Ọ̀dàn ni wọ́n lọ́ọ́ rèé tẹ Àgọ́ọ̀kà dó l'Abẹ́òkúta. hello. Ẹ kálẹ́. ẹ kú alẹ́ o orúkọ yín bọ́lẹ̀ tí ń pè. Hello. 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 bọ́lẹ̀ tí ń pè. hello. hello. ẹ kú alẹ́ o. Olúwa máa fẹ́ ẹ́kìtà. àṣẹ Olódùmarè ń bọ́lẹ̀ tí ń pè. Ìyá àti bàbá ńlá láti Ìbàfò ni. láti ìlú Ìbàfò à ń gbọ́ yín o. Afẹ́kẹ́ bá wa sọ ìtàn ìlú Ìjọ̀mú Òró. Ìjọ̀mú Òró. Bẹ́ẹ̀ni. agbé ọlà ekù mẹ́sẹ̀ẹ̀sán nù. Bẹ́ẹ̀ni. ìtàn ìlú Òró gangan nù. agbé ọlà Òró ìbọ̀dì Òró ìdó Òró. Bẹ́ẹ̀ni. ẹ fọkàn yín balẹ̀ odù tó tẹ̀lú Ìbàdàn dó náà ló tẹ̀lú Òró dó ọ̀sẹ̀ méjì kan náà ni. ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ìtànlú Òró ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. òpó tó lọ rèé tó tẹ̀lú Òró dó tó tẹ̀lú Òró náà ló lọ rèé tẹ̀lú Ìbàdàn babaláwo ló kú ọ̀hún. hello. hello. Hello, ẹ kálẹ́ sà. ẹ kú alẹ́ o orúkọ yín bọ́lẹ̀ tí ń pè. Àjọkẹ́ ló sọ̀rọ̀ látòkì. Àjọkẹ́ látògìjù à ń gbọ́ yín o. Ẹ jọ̀ọ́ mo fẹ́ kí wọ́n á sọ ìtàn ìlú Ẹ̀gbẹ́ ní Kogi State. ìlú Ẹ̀gbẹ́ ní Kogi State. Ẹ jọ̀ọ́ mo fẹ́ bèrè nǹkan sà. mo ń gbọ́ yín. Àwọn ẹ sọ pé ẹ̀ka Kogi State wọ́n sọ mọ́ Haúsá bọ́tá ìdọ̀dọ̀ tiwa Yorùbá ni à ń sọ. Àárín yẹn. àwọn ẹ̀yà méjì ní ń bẹ ní Kogi tó jẹ́ pé ìran Yorùbá ni wọ́n. àrọ́mọ àwọn àbúrò ajagun ńlá ni wọ́n ajagun ńlá Aléèlá. bẹ́ẹ̀ ni àwọn tó lọ tẹ Ìgbìràdó àti igi àbà tó jẹ́ Kàbà. ẹ gbọ́tàn náà ẹ máa fọkàn yín balẹ̀ máa bá wa lọ ní gbogbo ọjọ́ mẹ́jọ bẹ́lẹ́ nílé iṣẹ́ tó ń gbà. hello. ẹ kú alẹ́ o. Ẹ kú alẹ́ o, ẹ ra ọ̀sà.
orúkọ yín bolẹ̀ tí ń pè. láti ọba látòkìdó. à ń gbọ́ yín o. ẹ jọ kẹ́rí ìtàn ọ̀yọ́ ìṣòwò tẹ̀ ń sọ yẹn. because a gbọ́ pé ọba bíi mẹ́rin ló wà bẹ́ẹ̀. bó ṣe jẹ́ nù. wọ́n fẹ́ kẹ́ bá wa sọ ìtàn kúlẹ̀kúlẹ̀ bí ọba mẹ́rin ṣe wà ń bẹ̀. ọba kan ń bẹ tó jẹ́ aṣáájú wọn nígbòho torí pé bàtà fẹ́ tẹ táwọn òfin rò kọjá fẹ́ tọ̀yọ́ gbòho tó wọ́n bá wọn kan ń bẹ̀. Fọkàn yín balẹ̀ ẹ gbọ́. hello ẹ kú alẹ́ o. orúkọ yín bolẹ̀ tí ń pè. hello ẹ kú alẹ́. orúkọ yín bolẹ̀ tí ń pè. láti lákúwẹ́ ni. láti bo. lákúẹ́ lájà. bẹ́ẹ̀ni. à ń gbọ́ yín o. mo fẹ́ gbọ́ ìtàn Sanmara alẹ́ ekù mẹ́sẹ̀sán òrónù ẹ gbọ́ ẹ fọkàn yín balẹ̀. ṣé ẹ gbọ́ ẹ gbọ́ ìtàn òró ṣé o ti gbé ẹ gbọ́ tàn láàkẹ́lẹ́ kí ni wọ́n ń pè ní láàkẹ́lẹ́ gan kí n ta ni wọ́n ń pè ní ọjà wálé ọlá. hello ọlọ́run ló tó orúkọ yín bọ́lá tí ń pè látàlí mọ̀ sọ à ń gbọ́ yín mọ̀mọ́. adúpẹ́ ṣeun o. adúpẹ́ ẹ fọkàn yín balẹ̀ tàjẹ̀bù ń bọ̀ dẹ́dẹ̀ẹ̀dẹ̀. ó dà hello. hello ẹ kú alẹ́ o. ẹ kálẹ́. à ń gbọ́ yín. hello. à ń gbọ́ yín ẹ kú alẹ́ o. ẹ kálẹ́. à ń gbọ́ yín. yes sir. à ń gbọ́ yín. okay sir. láti kírun ni o. láti ìlú Ìkìrun. bẹ́ẹ̀ni sir. ẹ bá ń kí bàbá ẹ bá ń kí wọn ládàá o ẹ kí wọn ní àgbìjì. àwọn kí n bá sọ ní ìtàn Ìkìrun ni o. ìtàn Ìkìrun tọ́ ìtàn Ìkìrun ń bọ̀ wọ́n yẹn polówó yẹn ní Ìkìrun ẹ jẹ́sú ewé ni o. okay sir. ìtàn Ìkìrun ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀ à á sọ ìtàn Ìkìrun orí ó yàn bàrẹ̀ fún yín nílùú Ìkìrun o. okay. hello. ìpè yín là á gbàgbẹ̀yìn lọ́sẹ̀ yìí. hello. ẹ kú alẹ́ o. orúkọ mi ni Tèmítọ́pẹ́ Abíọ́dún. láti ìlú wo. láti Odòńlá. láti Odòńlá ń gbọ́ yín o. mo fẹ́ tẹ́wọ́ sọ ìtàn ibà. ìtàn ibà kàkìrún ibà ó dáa ìtàn ibà ń bọ̀ àti ṣé ó ti kún ìtàn bóyá lẹ mọ̀ pé ẹni tó tẹ ìlú ibà Ọ̀ṣun dó òun náà ló tẹ ibà Èkó dó ẹ gbọ́ dẹ̀dẹ̀dẹ̀ tó bí ó ṣe mọ lọ́sẹ̀ yìí rèé o odídẹrẹ́ ẹyẹ òkun àlùkẹ́ ẹyẹ ọ̀sán bá a bá jo ń gbé ká má jo òun ó gbé mo kí ọ olùtúsì séèrà àrán ló mọ̀ dá òní dáràn ọlákìtàn agégòkè yóò ṣeé ṣe fún ọ o sọdíkì akínbólú yóò mọ̀ ṣeé ṣe fún yóò rọrùn fún ọ o mo kí gbogbo yín pátápátá o Ifágbọ́rẹ́ Ọ̀tẹlẹ̀múyẹ́ lórúkọ mi o olùwádìí ìtàn ìjìnlẹ̀ tó yàtọ̀ sálọ ààrẹ onítàn àpìtàn gbáyé gbogbo ilẹ̀ Yorùbá èmi a máa pẹ́ fífi ọlọ́rà ẹgbẹ̀je àìfihàn ọlọ́rà ẹgbẹ̀fà fífíta láìfihàn ọlọ́rà ẹgbẹ̀ndínlógún bí onírèsé èmi bá kọ̀ tí òfin gbá mọ́ ìtókùnfílẹ̀ ò ní parun bẹ́ẹ̀ bá fẹ́ pè mí ẹ pè sórí nọ́mbà 08082221400 08082221400 08077772571 08077772571 08082221400 08077772571
tó à ń lọ lónìí á padà ńjọ́ mẹ́jọ kó tó dijọ́ mẹ́jọ òun mọ̀ ṣe bí o tó o bá ṣe bí ó ń padà bọ̀ abọ́ ni o ilẹ̀ Yorùbá lápapọ̀ ò ní dàrú o Nàìjíríà yóò dùn ìró òdùn ó ti bẹ̀ jáde o ó dàbọ̀. gbogbo ẹ̀ ló ń tùngbà ní tùngbà FM 100.9 ó kálé kákó ọmọ alájẹ ni wá tùngbà tí ò lábùlà ọ̀dọ̀ wa lẹ́ ò ti gbọ́. ìwọ sátidé. ìyá àtọ́pẹ́ jẹjẹ mọ̀ pé ó mọ̀ tún tán lọ. kí ló tún tán lọ bàbá àtọ́pẹ́. ètò ìpàtẹ ìṣègùn ìbílẹ̀ táwọn akọ́ṣẹ́mọṣẹ́ onípàtẹ ìṣègùn ìbílẹ̀ gbé kalẹ̀ ní ọjọ́gbẹ̀ junction àyẹ̀kúrẹ́ road opposite Chicken Republic